Ẹ kú dédé ìwòyí o, ẹ sì káàbọ̀ sórí ètò Kọ́ Yorùbá pẹ̀lú Lára. Ohun tí a fẹ́ gbé yẹ̀wò lónìí ni Alifabeeti Yoruba. Ẹ sọ tẹ̀lé mi, Alifabeeti Yoruba. Alifabeeti Yoruba. Ẹ jẹ́ ká lọ. A, ajá. A, ajá. B, bàtà. B, bàtà. D, dòdò. D, dòdò. E, ejò. E, ejò. Ẹ, ẹja. Ẹ, ẹja. F, fìlà. F, fìlà. G, gèlè. G, gèlè. H, híhun. H, híhun. I, ìgbín. I, ìgbín. J, jagunjagun. J, jagunjagun. K, kaba. K, kaba. L, labalábá. L, labalábá. M, mọ́ínmọ́ín. M, mọ́ínmọ́ín. N, nani. N, nani. O, owó. O, owó. Ọ, ọmọ. Ọ, ọmọ. P, púpúrú. P, púpúrú. R, ràkúnmí. R, ràkúnmí. S, sinmi. S, sinmi. Ṣ, ṣíbí. Ṣ, ṣíbí. T, tábìlì. T, tábìlì. U yìí, èdè àdúgbò ní Yorùbá tí à ń pè ní dialect, òun ni a ti máa ń lò, kì í ṣe ní èdè Yorùbá àjùmọ̀sọ. Èdè àdúgbò tó jẹyọ nínú Yorùbá tí a pè ní dialect, òun ni a ti máa ń lo u, a kì í lò ó ní èdè àjùmọ̀sọ Yorùbá. U, ulí. Wí, wákàtí. Wí, wákàtí. Yí, yànmùyánmú. Yí, yànmùyánmú. Mo lérò pé ẹ ti kọ́ ọ̀pọ̀lọpọ̀ ohun lórí ètò lẹ́nu. Tí ẹ bá ní ìbéèrè, ẹ jọ̀wọ́ ẹ fi sílẹ̀ sí ìsàlẹ̀ fọ́nrán yìí. Tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀, n ó tún mú ohun ọ̀tun àrà ọ̀tun wá fún yín lórí ètò Kọ́ Yorùbá pẹ̀lú Lára. Kó tó di ìgbà náà.